Yorùbá ní eyín ká ilé ẹ̀rín wó, eyín ká ilé ẹ̀rín wó. Ó túmọ̀ sí pé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀rín, ojú tí wọ́n ń pè ní face ẹ̀dá, ìrí ojú wa yìí papọ̀ mọ́ ẹnu, ẹyinjú, ìrí ojú wa yìí papọ̀ mọ́ ẹnu pẹ̀lú ìrànlọ́wọ́ fún eyín, pẹ̀lú àtìlẹ́yìn eyín, òhun ni wọ́n ń pè lẹ́rìn-ín. Òhun ni wọ́n ń pè lẹ́rìn-ín. Béèyàn bá rín ẹ̀rín, ẹ̀rín tí ó buyì kún èèyàn, á jẹ́ni tó léyín. Torí ẹ̀rín, eyín ló jọba nílùú ẹ̀rín, eyín ló jọba nílùú ẹ̀rín. Bí ò bá ti séyín lẹ́nu, ẹ̀rín ó túmọ̀ sí nǹkan míì, ẹ̀rín ó dàbí nǹkan míì ni, ẹ̀rín ó dàbí ẹkún, ẹ̀rín ó dàbí ọ̀fọ̀. Ẹ jẹ́ á ti ibì ìsáná kíyèsí-òògùn. Ẹ wò ó dáadáa, Yorùbá wò sùnsùn, wọ́n wò ó fínífíní, wọ́n ní eyín ká ilé ẹ̀rín wó. Ìgbà míì ṣé ẹ nígbàgbọ́ pé èèyàn lè rẹ́rìn-ín nígbà míì kó má fẹyín ta? Tó jẹ́ pé á kàn rọra fojú rẹ́rìn-ín, ojú rẹ̀ ó rẹ́rìn-ín. Jẹ́ kí n sọ wípé ìrí ojú òhun náà nípa tó ń kó nínú ẹ̀rín. Ṣùgbọ́n tìtorí péyín wà nínú ẹ̀rẹ̀kẹ́ yẹn, òhun nìrí ojú fi gbé ẹ̀rín yẹn jáde tó fi jọ ẹ̀rín o. Ẹ kíyèsí àwọn ìyá àgbàlagbà tó jẹ́ pé Ọlọ́run ò sọ wípé wọ́n gbógbó eyín, Ọlọ́run ò sọ pé eyín wọn bá wọn dalẹ̀ tí gbogbo eyín ti ká tán lẹ́nu, tàbáwọn bàbá tí eyín wọn ti ká tán lẹ́nu wọn. Tí o bá sọ̀rọ̀ tó dùn mọ́ wọn nínú, tí wọn ò fẹ́ fẹ ìrìgì síta, tán ṣojú bí ẹni pójú wọn rẹ́rìn-ín, ṣójú wọn máa ń jojú ẹ̀rín lásìkò yẹn. Tó bá wá ṣeé ṣe pé wọ́n rí pójú àwọn ò jojú ẹ̀rín, o tún wá ń tún nǹkan yẹn sọ létí àwọn, wọ́n fẹ́ kí o mọ̀ pé àwọn rẹ́rìn-ín tán bá fẹ ìrìgì síta, bóo lójú wọn, ìrí ojú wọn ṣe máa ń rí? Ṣé ìrí ojú wọn máa ń jọ̀rí ojú ẹni tó ń rẹ́rìn-ín àbí ó ń jọ bí ẹni pé wọ́n ń sunkún? Ẹ wá kíyèsí àwọn ẹ̀dá kan tí wọ́n ti rìnrìn àjò kan nínú ayé débi pé eyín wọn ká, bóyá wọ́n ti ń kò wá tíì ká tán yányán, ṣùgbọ́n àwọn eléyìí tó ṣáájú yìí ó ti ká lókè ká nsàlẹ̀. Tẹ bá sọ̀rọ̀ tó pa wọ́n lẹ́rìn-ín, tán bá fẹ́ rẹ́rìn-ín tàbí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n ń dunnú, bóo ní ṣe máa jọ sẹ́ẹ̀ní mọ̀ pé kí á ní? Kí ní ń ṣẹlẹ̀ yìí? Ṣẹ́rìn náà rèé? Kí ní máa jọ lójú yín? Àgàgà àwọn tó léjìí, èjì tó fẹ̀, èjì tí ọ̀jọ̀lọ̀ èjì tínrín o, àwọn èjì kan wà tó jẹ́ pé eyín méjì iwájú yìí ńláńlá yìí yóò fẹ́ẹ̀ kó o dànù tàbí kó tún kó ohun tó jù bẹ́ẹ̀ lọ dànù bíi mẹ́rin níwájú, tó jẹ́ pé èjì náà sì ni, tàbí àwọn èjì tí máa ń fẹ̀ tí máa ń gbà ká méjì papọ̀ lẹ́ẹ̀kan náà tàbí ká kan. Táwọn náà bá ń dàgbàlagbà bọ̀, ńgbà tán bá wà lọ́dọ̀ọ́, tójú wọn bá kún rọ́rọ́ tó fresh, òhun ní máa ń dàbí ẹni pé tán bá fẹ èjì, ó máa ń yẹ wọ́n. Tán bá fi dàgbàlagbà tó di pé ojú fẹ́ máa hun jọ, tán bá fẹ́ fi èjì gbẹ́rìn-ín jáde pẹ̀lú ojú tó ti hun jọ, ẹ̀rín wọn èé dàbí mọ́, èé dàbí mọ́ rárá. Ó túmọ̀ sí pé eyín òhun gangan lọba nílùú ẹ̀rín. Tó bá sì jẹ́ pé àwọn tó léjìí, téjì wọn bá mọ́ tẹ́rẹ́tẹ́, nígbà míì wà tán bá wà lọ́dọ̀ọ́ tí wọn ò tíì dàgbàlagbà jù, tán bá ń bínú ńgbà míì, ayé ó rò pé wọ́n ń rẹ́rìn-ín ni. Torí pé téyín bá fi bọ́ta pẹ̀lójú tó tutù, tó o bá ń bínú ńgbà míì, ayé ó sì máa rò pé ò ń rẹ́rìn-ín ni. Àfìgbà tó o bá tó faraya dáyè kan tó pé ṣé mo ti bí ọ tó báyìí? Ó túmọ̀ sí pé eyín gangan ló gbayì
nílùú Ẹ̀rín òun lolú. Bí ó bá ti wá séyín lẹ́nu mọ́ tàbẹ́yín bá kù díẹ̀ káàtó, ẹ̀rín kì í fì tiẹ̀, kódà béyín bá dọ̀tí jù ẹ̀rín kì í yẹ̀yàn. Ná fi sọ wí pé eyín ká ilé Ẹ̀rín wó. Kí ni wọ́n ń gbìyànjú àti sọ níbẹ̀ un? Níbo là ń lòwe yìí sí? Òhun ni wí pé àwọn nǹkan kan tó bá ṣe pàtàkì ní ágbọn ibìkan tí ò bá ti sí ńbẹ̀ mọ́, nǹkan yẹn kì í péye, nǹkan yẹn ò ní nítumọ̀ mọ́. Nǹkan yẹn ò ní nítumọ̀ mọ́. Kódà kán bí ọmọ kan nínú ẹbí kan, kó jẹ́ ọmọ pàtàkì tí gbogbo ayé ń wọlá rẹ̀ mẹ́bí ọ̀hún lára, kó wá fò sánlẹ̀, kó jáláìsí. Láti mọ rírì irú ọmọ bẹ́ẹ̀, àwọn eléwì àtẹnudẹ́nu wa àtàwọn tán máa ń ṣe oríṣiríṣi àwọn ayẹyẹ, wọ́n máa ń tì í bọnú ẹwà èdè wí pé eyín ká ilé Ẹ̀rín wó. Wí pé ọmọ tó kú nínú ẹbí yín yìí, gbogbo ohun tí ń jẹ́ iyì, ọlá tán ń wò ó mẹ́bí yín láa ń ló ti lọ yìí. Nǹkan ṣẹbí yìí. Tàbí kó jẹ́ pé bóyá ẹbí táyé ti ń gbé gẹ̀gẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ń ṣàpọ́nlé fún, bóyá wọ́n torí pé wọ́n lólógo ọmọ kan nínú ẹbí wọn, ológo ọmọ ọ̀hún ò wá sí mọ́. Àwọn èèyàn ti wá fẹ́ máa tẹnu àbùkù bárú ẹbí bẹ́ẹ̀. Wọn ò kà wọ́n yẹ mọ́ láwùjọ. Àwọn náà mẹ́wù gọ́rùn, wọ́n fẹ́ lọ rìnrìn ọlá tán máa ń rìn tẹ́lẹ̀ nígbà tí ayé ń wo irú ọmọ bẹ́ẹ̀ tí wọ́n ń wò ó mọ́ wọn lára. Ṣùgbọ́n nígbà tí wọ́n dóde ijó, tán dóde bí wọ́n ti gbayì, wọ́n rí i pé ayé ò rí tàwọn rò. Wọ́n wá padà nínú ilé, wọ́n rí i pé ó mà ṣe o, eyín ká ilé Ẹ̀rín wó. Àìsí lágbájá mọ́ rèé o ló jẹ́ kírú ìwọ̀sí yìí fẹ́ máa kàn wá. Ó túmọ̀ sí pé nǹkan tó bá gbayì níbìkan tí ò bá ti sí ńbẹ̀ mọ́, nǹkan yẹn kò ní níyì mọ́. Nǹkan kan ni ó gbayì níbìkan tí ayé ó fi máa tayè fáwùjọ ibẹ̀. Ìtumọ̀ àṣàyàn èdè, ẹwà èdè eyín ká ilé Ẹ̀rín wó òhun nù un. Bàbá Àyọ́kẹ́lẹ́ lorúkọ mi. Ẹ bá mi pín in kó jẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ Yorùbá tí wọn ò gbọ́ ìtumọ̀ ẹwà èdè yìí rí. Ẹ ṣé gan-an, a dúpẹ́ o.